kí a gbàdúrà. Let us pray. Orúkọ Jésù. Àmín. Orúkọ Jésù. Àmín. Agbára ẹ̀jẹ̀ Jésù. Àmín. Ayérayé nú àwọn ọ̀run. Ẹni tí ó padà lẹ́yìn wa. Ẹni tó ràn wá lọ́wọ́. Ọlọ́run tí ó jẹ́ ikú ò pa ọmọ mọ́ lára. Ikú ò pọkọ mọ́ lára. Ikú ò paya mọ́ lára. Olúwa dẹ̀ tì wọ́n náà lẹ́yìn. Ayérayé a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ láti àrígbà gba ọpẹ́ wa. Àmín. Ayérayé gba ìyìn wa. Àmín. Ó gba ọpẹ́ wa. Àmín. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Ta ni a tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni a tún fi gbogbo ọpẹ́ wa fún? Ìwọ nìkan ṣoṣo ni o, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Olúwa gba ọpẹ́ wa. Àmín. Gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì. Àmín. Bí o ti ń wọ oṣù karùn-ún lọ, wàá rí àánú gbà. Àmín. Agbára tí èèyàn fi rí ẹ̀tọ́ rẹ̀ gbà padà lórúkọ Jésù, ó yá kó wọnú rẹ̀. Àmín. Àwọn alágbára òkùnkùn tí ń pa aláìṣẹ̀ kiri gbogbo yìí, Ọlọ́run tó fà jùlọ Fáráò, Ọlọ́run tó fà jùlọ Hẹ́rọ́dù, ẹ ti fà jùlọ àwọn ẹni bí ní ìgbà àtijọ́ rí, ẹ tún lè ṣe lẹ́ẹ̀kan sí i. Mo fẹ́ kẹ́ ẹ dìde. Àwọn tí ń kó bá pààyàn mọ́ ṣọ́ọ̀ṣì, àwọn tí ń kó bá pààyàn mójú ọ̀nà, àwọn tí wọn ò ná ní ọmọ kéke, wọn ò ná ní aboyún, wọ́n dẹ̀ ń pààyàn káàkiri. Ọlọ́run tó lè mú etí ẹnìkan ò lè mú. Ìwọ lábẹ́ lórí orílẹ̀-èdè Nàìjíríà láti dá sí wa lórúkọ Jésù, ó yá dá sí wa. Àmín. Àwọn alágbára yìí ẹ jù wọ́n lọ, ẹ kúkú ríbi tí ẹ sá pamọ́ sí. Afẹ́ká dìde kẹ́ ẹ lọ mú wọn fúnra yín, kẹ́ ẹ fi wọ́n ṣòfò kí àwọn aláìṣẹ̀ má bàa kú mọ́ ní orílẹ̀-èdè yìí lórúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Àmín. Àwọn àyànfẹ́ kígbe wọ́n pín ọ lónìí, gbogbo àyànfẹ́ pọ̀npọ̀ pé láti òní lọ ààbò, àlàáfíà, ìtura lórí ìpínlẹ̀ yìí, lórí orílẹ̀-èdè yìí lórúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀. Àmín. Ìwọ tó ṣàmìyẹ oṣù karùn-ún tó fẹ́ mú yẹn yóò di oṣù ìrànlọ́wọ́ ẹ. Àmín. Yóò di oṣù ayọ̀ rẹ. Àmín. Ẹ̀dá ń ṣàìsàn ẹ gba ìwòsàn. Àmín. Olùbùkún lọ́lọ́ Israel. Hallelujah. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n gbàdúrà fún Nàìjíríà. Pray for Nigeria. Ìjọba ẹ dìde sí ojúṣe yín. Oníkálukú ojúlára kan fi ń sọ orí. Let everybody be very watchful. Ẹ jẹ́ kí ìlú kọ̀ọ̀kan. Let each town. Ẹ jẹ́ kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Let each nation. Each Kí wọ́n state. gbáradì fún ètò ààbò. To be ready for concerning Mo ń security. jíṣẹ́ ìfún yín. I'm giving you this. Gbogbo ẹ̀yin ènìyàn Nàìjíríà. All people of Nigeria. Ẹ jẹ́ kí ìlú kọ̀ọ̀kan. Let each town. A ò lè dá àwọn ọlọ́pàá yẹn lẹ́bi o. We cannot blame the Nígbà tí policemen. wọ́n bá gbọ́ ọmọ Maiduguri wá sí Mọ̀bà. When they transfer a policeman from Maiduguri to Moba. Kọ̀rọ̀ mélòó ló mọ̀ ní ọ̀tún? Did he know, where does he know in that Gbọ́dọ̀ tí town? ó gbàdó sùn. Where does he know the way to Ṣùgbọ́n tí a bá swim? ní àwọn ọlọ́dẹ tí a. But if you have our own security Àwọn tí ó men, mọ kọ̀rọ̀ kọ̀ndú. those that know the nitty-gritty of the town, Yóò ṣòro kí àwọn agbénipa kí tó lè jagun kí ó sì ṣẹ́gun wa. it will be difficult for those kidnappers to prevail. Ó ti ń dé ìkórìtà It is getting to the tí àwọn ọba situation ìlú, where the kings, àwọn ìjòyè ìlú, the chiefs, àwọn olórí ẹlẹ́sìn the priests tí a ó parapọ̀ to combine, láti rí i pé agree a ṣe on ètò ààbò tó péye have a very serious lórí gbogbo àwọn security tá à ń ṣèjọba lé lórí. over all the government. Torí tí ikú bá pa wọ́n, Because if they should kill them, ipò ọba ò nítumọ̀ mọ́. the kingship does not have any Ipò meaning. ìjòyè ò nítumọ̀ mọ́. The shields will not be Kò meaningful. sẹ́ni tí ó ṣe kábíyèsí mọ́. No one will greet the Ìlú lè dá king. oró mọ́ni lórí. Even the whole town can be desolate. A lè tilẹ̀kùn ṣọ́ọ̀ṣì. We can close the door. Mọ́ṣáláṣí wọ́n lè church. má kírun bẹ́ẹ̀ mọ́. Even mosques they may not Ẹ attend. jẹ́ ká dìde o Let us arise níbi tí a dé dúró yìí. at this point. Ká wá
àlàáfíà and seek peace kí á wá àlàáfíà. and seek peace. Gbogbo ogun kí ẹ máa fọgbọ́n dára kiri kí ẹ máa pààyàn yìí. All this stylish killing through herdsmen Kí ó lè dákẹ́ to stop ní orílẹ̀-èdè Nàìjíríà. over Nigeria. Torí orúkọ mi ni Joseph Adéọlọ́gbọ́nyọ. My name is Prophet Joseph Adeologbonyo. Òṣèlú Ọlọ́run fẹ́ ọmọ Nàìjíríà. I'm telling you the mind of God to Ká seek wá Nigeria, àlàáfíà. to seek peace. Bẹ́ẹ̀ni pé The Bible says, ẹ máa lépa àlàáfíà seek peace pẹ̀lú ènìyàn gbogbo with all men àti ìwà mímọ́. and holiness. Láì sí èyí, Without this, kò sẹ́ni tí ó rí Olúwa. no one can see the Bí a Lord. bá fẹ́ rí Olúwa, You want to see the Lord? jẹ́ á wá àlàáfíà o. Let us seek peace. Mo gbàdúrà fún yín. I pray for you Orí ọ̀fẹ́ the grace tá a fi páyà Ọlọ́run, to fear God, tá a fi wá àlàáfíà ara to wa, seek peace among tá a ní ourselves, tàjẹ̀ sílẹ̀. that will not shed Olúwa blood yóò any yọ̀ǹda longer. rẹ̀ fún wa The o. Lord will grant us. Lónìí yìí, Today, kí ni mo fẹ́ ká múnú ọ̀rọ̀ Ọlọ́run? what do we want to consider in the word Bí a of? bá ka January to May, If we start reading the month from January to May, January, February, March, April, May, January, February, April, ó May, jẹ́ oṣù karùn-ún. it is the 5th month. Márùn-ún nínú kàlẹ́ndà Ọlọ́run, 5 in the God's calendar, ó túmọ̀ sí orí ọ̀fẹ́. it means grace. Kí ni a wá ń pè ní orí ọ̀fẹ́? What is meant by grace? Ìtí à ń pè ní orí ọ̀fẹ́. What is meant by grace? Ó ní ìfẹ́ Ọlọ́run sí ẹni tí a ò fẹ́ràn. Grace is the love of God shown to the unlovely. The peace of God given to the restless. Àlàáfíà Ọlọ́run fún àwọn tí ò ní àlàáfíà. The unmerited favour of God. Oore ọ̀fẹ́ tí ènìyàn ò tọ́ sí láti ọ̀dọ̀ Ọlọ́run. Grace is a sovereign favour of God. Ó jẹ́ oore ọ̀fẹ́ tí ó ga jùlọ. Grace Oore ọ̀fẹ́. is the most important concept in the Bible. Ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì jùlọ, ó ṣe gbòógì jùlọ nínú Bíbélì. Grace is unconditional love Oore ọ̀fẹ́ jẹ́ ìfẹ́ tí ènìyàn ò lè ṣàkàwé. towards a person who does not deserve it. Sí ènìyàn tí ó jẹ́ pé kò lẹ́tọ̀ọ́ sí i. Grace is most needed and best understood in the midst of sin. Oore ọ̀fẹ́ jẹ́ ohun tí a mọ̀ jù èyí tí a lè ṣe àkàwé rẹ̀ nínú ẹ̀ṣẹ̀. Grace Oore ọ̀fẹ́. is very important word in the Bible. Ó jẹ́ ọ̀rọ̀ tí ó ṣe pàtàkì nínú Bíbélì. We receive forgiveness according to the riches of God's grace. A ń gba ìdáríjì ẹ̀ṣẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Grace drives our sanctification. Oore ọ̀fẹ́ ló máa ń mú ìwẹ̀nùmọ́ wá. Paul tells us Paul sọ fún wa wípé that the grace of God has appeared, oore ọ̀fẹ́ tí ó farahàn. bringing salvation for all people, Èyí tó mú ìgbàlà wá fún gbogbo ènìyàn. training us to renounce ungodliness Láti máa kọ́ wa láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. and worldly passion, Àti ìgbóná ọkàn fún ohun ti ayé yìí. and to live self-controlled. Àti ká ní ìkóra ẹni ní ìjánu. You can see that in the book of Titus chapter 2 verse 11. A lè rí eléyìí nínú ìwé Títù orí kọkànlá ẹsẹ̀ kọkànlá. Titus 2:11. Ìwé Títù orí kejì ẹsẹ̀ kọkànlá. Spiritual growth does not happen overnight. Ìdàgbà nínú ẹ̀mí kò déédéé ń ṣẹlẹ̀. We grow in the grace and knowledge of our Lord. À ń dàgbà nínú oore ọ̀fẹ́ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Grace transforms our desire. Oore ọ̀fẹ́ ló mú kí èròǹgbà wa yàtọ̀. Grace transforms our motivation. Oore ọ̀fẹ́ ó mú kí ohun tí à ń lépa kí ó yàtọ̀. Grace transforms our behavior. Oore ọ̀fẹ́ ó ń yí ìwà wa padà. In fact, God's grace grants and empowers everything in the Christian life. Oore ọ̀fẹ́ ló mú kí ìyípadà rere kó bá ohun tí ènìyàn ń ṣe nínú ìgbé ayé Kìrìtẹ́nì. You are what you are by the grace of God. Ó jẹ́ ohun tí ó jẹ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Without grace, you cannot be great. Láìsí oore ọ̀fẹ́ o kò lè di ńlá. No prosperity Kò sí ìtẹ̀síwájú. or greatness without the grace of God. Àbí ìsọdi ńlá láìsí oore ọ̀fẹ́ Ọlọ́run. No mountain can be moved without the grace of God. Kò sí òkè tí ó lè ṣídìí láìsí oore ọ̀fẹ́ Ọlọ́run níbẹ̀. Grace means divine mercy. Oore ọ̀fẹ́ túmọ̀ sí pé àánú àti òkè wá. Grace means divine favour. Oore ọ̀fẹ́ túmọ̀ sí pé ojú rere láti òkè wá. It is the divine help of God that make you to accomplish things without stress. Ó jẹ́ ìrànlọ́wọ́ láti òkè wá láti mú kí o ṣe àṣeyọrí láì ní ìlàkàkà. Grace means God in the race. Oore ọ̀fẹ́ túmọ̀ sí pé Ọlọ́run ní ojú iṣẹ́. So what happens when grace is at work in your life? Nítorí náà kí ni ó túmọ̀ sí tí oore ọ̀fẹ́ Ọlọ́run bá wà lójú iṣẹ́ nínú When ayé rẹ? grace is at work, Tí oore ọ̀fẹ́ bá wà ní ojú all iṣẹ́, protocols are suspended. gbogbo ìlànà ni a ó rékọjá. Remember what happened in the book of John chapter 5? Ẹ rántí ohun tó ṣẹlẹ̀
ṣẹlẹ̀ ní ìwé Jòhánù orí The karùn-ún. Bible says the man was there for 38 years. Bíbélì wípé ọkùnrin náà wà níbẹ̀ fún ọdún méjìdínlógójì. The procedure and protocol is that whenever the angel came to the pool, the one that foremost got to the pool will be healed. Ìlànà ni wípé nígbàkúgbà tí áńgẹ́lì bá rú omi, ẹni tó bá kọ́kọ́ bọ́ sínú rẹ̀ ni ó ní ìwòsàn. But that day, Ṣùgbọ́n ní ọjọ́ yìí, grace speaks àánú sọ̀rọ̀. and work for this man. Ó dẹ̀ wá ṣiṣẹ́ fún arákùnrin yìí. Protocols were being broken. Gbogbo ìlànà ni a ré kọjá. Jesus just got there Jésù ń dé ibẹ̀. and said, young man, Ó béèrè ó ní arákùnrin. rise up, carry your mat and go to your house. Gbé àkéte rẹ kí o sì máa lọ ilé rẹ. And he stood up Ó sì dìde. and it happened the way Jesus had spoken. Ó dẹ̀ ṣẹlẹ̀ bí Jésù ti sọ. What happened again when grace is at work? Kí ló tún ṣẹlẹ̀ nígbà tí oore ọ̀fẹ́ bá wà ní ojú iṣẹ́? Number 2, you will receive special miracle. Ìkejì ni pé wàá gba ìyanu You ọ̀tọ̀. know a miracle that made people to doubt whether it is you or not. Ìyanu tí wọ́n mú ká àwọn ènìyàn kó máa béèrè pé ṣé ìwọ náà ṣì ni àbí ìwọ kọ́? Remember what happened in John chapter 9? Ẹ rántí ohun tó ṣẹlẹ̀ ní ìwé Jòhánù orí From verse kẹsàn-án 1. láti ẹsẹ̀ ìkíní. Bible told us about the story of a man born blind. Bíbélì sọ fún àìtàn arákùnrin kan tí a bí ní afọ́jú. And they were asking, Wọ́n wá ń béèrè, is it his sin or the sin of his parents? ṣé ẹ̀ṣẹ̀ rẹ̀ ni àbí ẹ̀ṣẹ̀ àwọn òbí But the rẹ̀? Bible says, Bíbélì wípé for the glory of God to manifest. fún ògo Ọlọ́run láti farahàn. That was why it happens to him like that. Ìdí nìyí tí ojú rẹ̀ fi rí bẹ́ẹ̀. And when he met Jesus, Nígbà tí ó wá pàdé Jésù, Jesus designed a brand new eyes. Jésù wá mọ ojú tuntun And he mìíràn. said, go to the pool and wash your Ó wá face. sọ wípé lọ sí odò kí o lọ fọ ojú And he rẹ̀. washed his face Ó sì fọ ojú and he rẹ̀. could see. Ó wá ríran. This is a special miracle. Ìyanu àrà ọ̀tọ̀ ní Those that knew eléyìí. him before, Àwọn tí ó mọ̀ ọ́ tẹ́lẹ̀, that knows he was a beggar, tó mọ̀ ọ́ gẹ́gẹ́ bí alágbe, they were looking at him. wọ́n wá ń wò ó. Is it him? Àbí òun ni? No. Rárá. They were doubting. Wọ́n wá And he ó yà wọ́n told lẹ́nu. them, Ó wá sọ fún wọn it is me. wípé èmi náà That ni is the grace of God. oore ọ̀fẹ́ Ọlọ́run ni You know, eléyìí. showing love to the unlovely. Láti fi ìfẹ́ hàn sí àwọn tí ò fi Giving ìfẹ́ you hàn. what you never deserve. Láti fún ọ ní ohun tí ò tọ́ sí. You that is hearing me now. Ìwọ tí ò ń gbọ́ mi báyìí. This is a month of grace. Oṣù oore ọ̀fẹ́ I nìyí. release unmerited favor upon Mo you. yọ̀ǹda oore ọ̀fẹ́ tí ò tọ́ sí ọ fún ọ. Grace will open supernatural doors for you. Oore ọ̀fẹ́ yóò ṣílẹ̀kùn àrà ọ̀tọ̀ fún ọ. What happens again Kí ló tún ṣẹlẹ̀? when grace is at work? Nígbà tí oore ọ̀fẹ́ bá wà ní ojú Number iṣẹ́. 3, Ìkẹta, all things shall work out well. gbogbo ni ó máa ṣiṣẹ́ bọ̀ fún And it rere. will sound as if you are the best person. Á wá dàbí pé ìwọ ló mọ̀ ọ́ ṣe jù. Number 4, Ìkẹrin, you will be highly favored. wàá wá di ẹni tí ó ní ojú rere When lọ́pọ̀lọpọ̀. grace is at work in your life, Nígbà tí oore ọ̀fẹ́ bá wà lójú iṣẹ́ at nínú times ayé your rẹ. mistakes Ní ìgbà mìíràn àṣìṣe will rẹ be testimony. á wá di In ẹ̀rí. the book of Esther chapter 2 verse Ní 15, ìwé Ẹ́sítérì orí kejì ẹsẹ̀ the Bible says kẹrìndínlógún. Esther was highly favored Bíbélì sọ wípé Ẹ́sítérì ni a ṣe ojú rere sí in the lọ́pọ̀lọpọ̀. sight of those that are watching him. Ní ojú àwọn tí ó ń wò ó. Oh, what happened? Kí ló ṣẹlẹ̀? She was just a maid Ó jẹ́ ẹni tó ń bá ní ṣiṣẹ́. living under another maid. Ló ń ṣiṣẹ́ ní abẹ́ ẹrú mìíràn. Maid versus maid. Ẹrú lábẹ́ ẹrú. That is not their town. Kì í ṣe ìlú wọn ní That èyí. is not their state. Kì í ṣe ìpínlẹ̀ wọn. But grace speaks for Ṣùgbọ́n them. oore ọ̀fẹ́ sọ̀rọ̀ fún. And when the first woman, the queen of the king, misfire, Nígbà tí aya bá ṣe àṣìṣe, then the king was looking for another wife. ọba wa ń wo ọ̀nà fún aya And mìíràn. Esther said, I don't need makeup. Ẹ́sítérì wá sọ wípé mi ò See, nílò if you don't receive grace of God, tí o bá rí oore ọ̀fẹ́ Ọlọ́run your gbà. makeup is meaningless. Gbogbo ohun tí o fi ń ṣe ọ̀ṣọ́ ara ó jẹ́ Those that are asán. supposed to see you may not see you. Àwọn tó yẹ kó rí ọ wọ́n lè má rí But ọ. when grace is at work, Ṣùgbọ́n nígbà tí oore ọ̀fẹ́ bá wà ní ojú even if you iṣẹ́, don't make up at all, bí o tiẹ̀ ní ẹ̀ṣọ́ the lára, grace of God will beautify you. oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mú kí ẹ Esther rẹwà. never make up. Ẹ́sítérì ò mà kó àwọn ohun tí ayé She has mọ́ra. even written herself off. Ó tiẹ̀ ti kà á wípé ó ti tán kò sí She ọ̀nà just fóun. walk anyhow in the presence of the king. Ó kọ̀rìn bí ó ti wù níwájú And the ọba. Bible says Bíbélì wípé she was favored ó rí ojú in the rere sight of those that watching ní him. ojú àwọn tí ó ń wò To ó. the extent that the king removed his crown Débi pé ọba ṣí adé orí rẹ̀. and put it
it on her head. ó gbélé ní orí. What a great kí grace. irú oore ọ̀fẹ́ ńlá wo ni This eléyìí. month of grace, ní oṣù oore ọ̀fẹ́ you will yìí receive such grace. wàá rí irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ Your gbà. children shall receive such grace. àwọn ọmọ rẹ yóò rí irú oore In ọ̀fẹ́ the bẹ́ẹ̀ name gbà. of Jesus. ní orúkọ Jésù. What happened kí again ló tún ṣẹlẹ̀? when grace is at work in your nígbà life? tí oore ọ̀fẹ́ bá wà ní ojú iṣẹ́ inú ayé You will rẹ. miraculously come out of your wilderness. ní ọ̀nà ìyanu wàá kúrò ní aginjù rẹ. Many are wallowing in the wilderness of the world. ọ̀pọ̀lọpọ̀ ni ó ń tàràkà nínú aginjù They are ayé. confused. wọ́n ò ní ìrànmọ́. They don't know what to do about their wọn life. mọ ohun tí ó kàn láti ṣe nínú They ayé are wọn. tired of life. Ayé ti sú wọn. But I can assure you, ṣùgbọ́n mò ń sọ fún ọ. this month ní oṣù you yìí will be favored. wàá rí ojú rere. You know what happened to King David? ṣé ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sí ọba In the Dáfídì? book of 1 Samuel chapter 16, ní ìwé Sámúẹ́lì kìíní orí the kẹrìndínlógún. Lord sent Samuel to that house, Ọlọ́run rán Sámúẹ́lì sí ilé to the náà. house of Jesse. ilé Jésè. He said, I saw a king. wípé òun rí ọba. And they were looking at the face. wọ́n wá ń wo ojú. And they said, oh, the first one will be qualified. wọ́n ní ẹni àkọ́bí ni yóò jẹ́ But ọba. God said, my grace is not upon you. ṣùgbọ́n Ọlọ́run sọ wípé oore ọ̀fẹ́ mi ò sí ní orí The rẹ̀. second one like that. ìkejì bákan náà. And the prophet asked, is there nobody again in this house? wòlíì wá bẹ̀rẹ̀ wípé ṣé kò tún sí ọmọ mìíràn nínú ilé And he yìí. said there was one in the bush. wọ́n wá dáhùn wípé ìkan wà nínú It igbó. means he has been forgotten. ó túmọ̀ sí pé a ti gbàgbé They don't rẹ̀. even count him as one of the children wọ́n of Jesse. tiẹ̀ wá kà á mọ́ ìkan lára The àwọn ọmọ prophet said, I Jésè. won't sit down ṣùgbọ́n wòlíì sọ pé èmi ò ní until he jókòó. arrived. ó dìgbà tí ó bá And when dé. he came, nígbà tí ó the dé. Bible says bíbélì wípé he was favored. ó rí ojú And rere. Samuel said, Sámúẹ́lì wá sọ wípé this is the king. ọba náà ni And he was èyí. anointed. a sì fi àmì òróró yàn án. Wherever the problem have showed you, níbikíbi tí ìṣòro àbí ìdàmbá tà ọ́ in the sí. wilderness of darkness, nínú aginjù ayé yìí. grace bring you out. oore ọ̀fẹ́ fà ọ́ jáde And you will báyìí. reign as a king. wàá wá jẹ bí ọba. What happened kí again ló tún ṣẹlẹ̀ when bákan grace is náà. at work? nígbà tí oore ọ̀fẹ́ bá wà ní Those that ojúṣe. reject you àwọn tó kọ̀ ọ́ sílẹ̀. shall seek for your help. wọ́n á wá máa wá ìrànwọ́ Those rẹ. that mock you before àwọn tó ti yẹ̀yẹ́ rẹ shall rí. seek for your help. wọ́n á wá máa wá ìrànwọ́ rẹ. And that is what will happen to you this ó month. yóò ṣẹlẹ̀ sí ọ ní oṣù yìí. You know what happened to that man ṣé ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sí called arákùnrin ni? Jephthah in the book of Judges? tí à ń pè ní Jephthah ní ìwé His àwọn ọba. family rejected him. àwọn ẹbí rẹ̀ kọ̀ ọ́. And what happened next? kí ló wá They ṣẹlẹ̀? called him back wọ́n pè é padà. when grace started working for nígbà him. tí oore ọ̀fẹ́ bẹ̀rẹ̀ sí ní How ṣiṣẹ́. can you access grace? báwo ni oore ọ̀fẹ́ ṣe lè wá sí ọ̀dọ̀ rẹ? Number one, ìkíní through prayer. nípasẹ̀ àdúrà. You can access grace through prayer. o lè tọ ipasẹ̀ oore ọ̀fẹ́ nípasẹ̀ àdúrà. When you want something to happen in your life, you cry to God in prayer. nígbà tí o bá fẹ́ kí ohunkóhun ṣẹlẹ̀ nínú ayé rẹ wàá ké pe Ọlọ́run nínú àdúrà. Number two, ìkejì always acknowledge that God is the only source of all grace. mọ̀ wípé Ọlọ́run ni orísun gbogbo oore Then ọ̀fẹ́. once you put your trust in Him, ní ìwọ̀n ìgbà tí o bá ti fi ìgbékẹ̀lé rẹ forget sínú your rẹ̀. qualification, forget whatever position or connection you have. gbàgbé nípa ohun tí o jẹ́ àbí ipò tí o wà. Rely on Him. gbọ́kẹ̀lé Through His grace, nípa oore ọ̀fẹ́ you rẹ̀. shall be great. wàá di ẹni gbígbéga. Number three, ìkẹta you can access grace of God through obedience. oore ọ̀fẹ́ Ọlọ́run lè tọ̀ ọ́ wá nípasẹ̀ ìgbọ́ràn. You remember that Noah was highly favored when he obeyed God. rántí wípé a ṣe ojú rere sí Nóà lọ́pọ̀lọpọ̀ nígbà tí ó gbọ́ràn sí Ọlọ́run. Obedience ignites God's grace. ìgbọ́ràn máa ń mú kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó wá sínú ayé Decree ènìyàn. to your life. ó pàṣẹ sínú ayé In rẹ. the month of May, nínú oṣù karùn-ún yìí people you will see you àwọn ènìyàn yóò rí ọ. and change your name to grace. wọ́n á wá tó yí orúkọ rẹ padà sí oore They will say ọ̀fẹ́. you are favored. wọ́n á sọ wípé orí ojú rere. Psalm 102 verse 13. ìwé Psalm 102 ẹsẹ̀ kẹtàlá. Psalm 102 verse 13. Psalm 102 ẹsẹ̀ kẹtàlá. The Bible says, bíbélì wípé thou shalt arise ìwọ yóò dìde and have mercy upon Zion, kó sì ní àṣàánú Síónì. for the time to favor her. nítorí àkókò láti ṣe Yea, àánú the rẹ̀. set time is come. àkókò náà ti dé. This month is your time. oṣù yìí ni àkókò This is the rẹ. month God will show you grace. oṣù yìí ni Ọlọ́run yóò ṣe ojú rere He will sí ọ. nullify all your mistakes á fagilé gbogbo àṣìṣe and you rẹ. shall be great again. ìwọ náà wàá wá padà di ẹni Shall ńlá. we pray? ẹ jẹ́ kí a gbàdúrà. Father, in the mighty name of Jesus, Amen. if you are hearing me now and you are a sinner, you can be saved
by his grace. a lè gbà ọ́ là nípasẹ̀ orí ọ̀fẹ́ rẹ̀ tí ó bá jẹ́ Whatever sin you have committed, ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí ó bá ti dá just begin to confess them máa jẹ́wọ́ rẹ̀ and say after me, kí ó sọ tẹ̀lé mi. my Father, my God, Bàbá mi Ọlọ́run I mi, know I'm a sinner. mo mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ni mí. By your grace, Nípa orí ọ̀fẹ́ rẹ̀, forgive me, dáríjì mi, cleanse me, wẹ̀ mí mọ́, wash me clean, wẹ̀ mí láwẹ̀ mọ́, give me a new heart. fún mi ní ọkàn tuntun. From today, Láti òní lọ, I surrender my life, mo yọ̀ǹda ayé mi fún my ọ, body, ara mi, my soul, ọkàn mi, and my spirit. àti ẹ̀mí mi. Take charge of my life. Bring out your water. Gbé omi rẹ̀ sí iwájú. From this moment, Láti ìṣẹ́jú yìí lọ, I change that water mo yí omi náà padà from ordinary water kúrò ní omi lásán to an anointed one, sí omi tí a ti yà sí mímọ́, special water omi for ìyàsọ́tọ̀ healing, fún ìwòsàn, for breakthrough, fún ìtẹ̀síwájú, for divine favor, fún oore ọ̀fẹ́ láti for òkè, divine grace. fún àánú láti And òkè. so shall it be. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name. Amen. Àlàáfíà fọ́. Peace be unto you.